The cause of this protest is malgovernance. The cause of this protest is hunger in the land. The cause of this protest is corruption in the land. The cause of this protest is the fact that our leaders have let us down. The cause of this protest is that Nigerians are hungry and they are angry. We are hungry and we are angry. Our common resources have been wasted by those we put in authority. And so, Nigerians have taken the fate in their own hands. And we're saying enough is enough. They say we are faceless, but we're not faceless. These are our faces. We were with them in the past. We were with them. Ashwaju was a lead protester. Ashwaju was #1 protester in this country. Maybe you don't know. When he said Emiloko is a language of protest. It's a language of give it to me. It's my turn. It's a language of protest. So the #1 protester should not be against protesters. And what we're saying is this: the courts have said something that we should be confined somewhere. But Nigeria is too big for Ojota or Ketu to contain us. We are ọ̀rọ̀ ńlá ni arákùnrin sọ o. Ó ní ọ̀rọ̀ tí ààrẹ pè jáde nígbà tí wọ́n fẹ́ jẹ pẹ̀sìdó èmi ló kàn. Ó ní ara ọ̀rọ̀ àlùkà continua ni wípé ààrẹ fúnra rẹ̀ yẹn Tinubu pé ó ń gan #1 protester pé kí ni wọ́n ń bà lẹ́rù. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn ó sọ ó ní àwọn jọ wà ní ó náà dá wọn mọ̀ àwọn wà faceless pé wọn mọ̀ àwọn tó wà ń dẹ̀ ó láwọn rèé àwọn tẹ́bi ń pa tí à ń jẹ. Ó sọ ọ́ lẹ́yìn tẹ́bí wá ń pa ó ní ìmọ̀ gbé ìbínú rìn kiri ni ó ní ìbínú làwọn fi ń ṣọkọ ńlé ìbínú làwọn fi ń ṣe baálé ilé owó ọbẹ̀ òsì mọ́ kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà bẹ́ẹ̀ sì ni àwọn táwọn jẹ́ breadwinner baálé ilé wọn ní agídí làwọn fi ń pọ̀ tiẹ̀ ẹjẹ́ tún wá gbọ́n tí arákùnrin ṣọ̀ṣùgbọ́n ẹ̀dá rẹ̀ lágbọ̀n Yorùbá tèmi ó ṣàlàyé mi ti listing sí mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ nù mí gbogbo ohun tó sọ náà ní ń sọ fún yín. n tó ń tẹnumọ́ náà ni wípé ó ní standard of living ìyẹn ìgbé ayé dídá ó ló ti polúkúmuṣu ó ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ Nàìjíríà ó ní wọ́n ń parọ́ fáwọn òṣìṣẹ́ pé wọ́n ti increase owó wọn sí 70,000 wípé ó dá ẹjẹ́ sí àwò ó sọ wípé bí ọdún bíi mélòó kan sẹ́yìn nígbà tí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù jẹ́ 18,000 ìyẹn ẹgbẹ̀rún méjìdínlógún ó sọ wípé ó tó ra ráìsì báàgì méjì nígbà tí wọ́n fún òṣìṣẹ́ ní 18,000 gbà náà ó ní 6,500 náà ń ta ráìsì ó ní yóò ti ra mẹ́ta gan yóò ra méjì àtààbọ̀ ó ní ṣùgbọ́n ní ìsìn tán náà fún wọn 70,000 ó ní ẹ̀yìn ẹ̀kọ́ 70,000 dọ́jà ó lẹ́rìí wípé kò lè ra báàgì ráìsì kan abẹ́ẹ̀rí wọn wá ń parọ́ wọn ni wọ́n ṣe báàgì ní 40,000 pé àwọn ò tí ì rí báàgì ẹyọ kan rà 40,000 pé àwọn ò tí ẹ̀ mọ̀ bóyá ráìsì burúkú nítorí láìpẹ́ ìnáná fẹ́ kó ráìsì kan wọlé láti Turkey àti Malta pé kán mọ́ fáwọn jẹkújẹ jẹ pé àwọn fẹ́ gba ẹ̀tọ́ àwọn lọ́wọ́ ìjọba ibo làyà tún gbé wa lọ. Ọ̀dọ̀ kọmíṣánná Èkó mọ̀ ni ó dáa ẹjẹ́ á bá kọmíṣánná sọ̀rọ̀ ká gbọ́n tí àyà fẹ́ bá kọmíṣánná sọ. The protesters are saying that they cannot get in. Should I just enter? I entered there and came out through the exit here. Yes. So, what's your assurance to the protesters at this moment? My assurance to them is that we provide adequate security for them. It's going to be peaceful. And our men will provide security. We will make sure that no protester is molested or attacked by any hoodlum. There's also been complaints about elements coming together to infiltrate the protest. And that's why we are here. We don't allow any infiltration. If there's any sort of infiltration, we quickly nip it in the bud. Commissioner, how would you describe what you see so far in terms of the very, very fantastic, peaceful, friendly. You can see police and protesters. Exchanging, banter, discussing. In terms of the conduct of the protest and conduct of the yeah, it's perfect. It's good. Protesters are they have conducted themselves in a civilized manner, and our men are also doing their job. Professionally and in a very civilized manner. Thank you. Òun náà láti bá yẹn o lẹ́nu commissioner of police lẹ́kọ̀ọ́ wípé àwọn wà ńlẹ̀ digbí láti mójútó àwọn tó wá ṣe ìwọ́de àwọn ò sì ní jẹ́ kí àwọn ọ̀bàyéjẹ́ ọ̀dàlúrú àwọn ọmọlè adárúgúdù sílẹ̀ àwọn ò ní jẹ́ kán já ìwọ́de gbà wọ́n sì fẹ́nu ara wọn sọ wọ́n ní ìwọ́de ó ń lọ nírọ̀wọ́ ìrọsẹ̀ Èkó náà ni o bẹ́ẹ̀ náà ni wọ́n tún bi wọ́n nípa ti Gani Fáwẹ́hìnmí
Freedom Park wípé wọn ò jẹ́ káwọn èèyàn wọbẹ̀ ṣùgbọ́n wọ́n sọ wípé ebi bẹ́ẹ̀ làwọn náà ti ń bọ̀ pé àwọn mọ̀ọ́mọ̀ jáde ni pé ṣẹ́sàrí wípé àwọn àti àwọn olùwọ́de jọ ń dọ̀wẹ́kẹ̀ ni wọ́n ń fẹ̀hónú wọn hàn àwọn náà sì ń ṣe kíni àwọn ń dáàbò bò wọ́n pé àwọn sì ń sọ gbogbo àdúgbò àti agbègbè àwọn sì ń wo gbobi tí àwọn ọ̀rá ìsàlẹ̀ gbà wọlé wípé ẹni tó bá dán wò yóò dán tán o. bó ṣe ń lọ káàkiri ìlú Èkó àti Nàìjíríà ni àmúwá fún yín ní báyìí ẹjẹ́ àtàrà ṣàṣàká dé Island ní erékùṣù Èkó àmọ̀rí nǹkan kan o tó yà wá lẹ́nu ajámọ̀wẹ̀ wóró sọ ó gbé báàgì sápá kan ẹjẹ́ àjọ fetí wa gbọ́n tí àwọn ará Island ń sọ o. ṣùgbọ́n àwọn tó ń ṣèwọ́de ti sọ wípé ikán òdì kan lọ́wọ́ tí wọ́n ní wọ́n ń ṣe yẹn báwọn náà bá dé Lagos Island kò sẹ́ni tí ó lè dá wọn dúró nítorí nígbà táwọn ń ṣe tiwọn báyìí kò sẹ́ni tó dá wọn dúró wípé ṣé àwọn ọlọ́pàá ń rí o kò sẹ́ni tó tọ́jà wọn o pé báwọn náà bá kó ìwọ́de dé Lagos Island kéèyàn kankan mọ̀dán dúró ráìtì wọn làwọn fi hàn yìí o àwọn náà ó lo ráìtì àwọn náà o ráìtì kan ò bí kan nú kò dí kan lọ́wọ́ ní báyìí àyágbọ̀nà kẹ̀kẹ́ lọ o ṣùgbọ́n kó tó wá bọ́ sí gbòòrò níbi tó ti ń ṣe ìwọ́de ó rí wọn tó kórajọpọ̀ níbì kan ó sì rí pé ojú àwọn ọmọ Ìgbò wọ́n ń ṣèpàdé ọlọ́mọlé irú pàdé wo lẹ ń ṣe ń bì àwọn ilé ìmọ̀ làwọn ò dá sí ni o wọ́n ní kò kan àwọn ní àwọn ìgbàdàn rí ń dìgbò kankan tó wà lẹ́kọ̀ọ́ kó dá sí protest o nítorí pé àwọn ń gbádùn ìjọba ààrẹ Tinubu wọ́n sì láwọn tó ń ṣe protest wọ́n ní wọn ní àmì ìdánimọ̀ ẹjẹ́ agbọ́rọ̀ tààràtàrà lẹ́nu wọn o eléyìí ó sì wà lákọọ́lẹ̀ pé àwọn ọmọ Ìgbò lọ́wọ́ sí o. We are distancing ourselves and the entire Igbo in Lagos from the planned protest by some unscrupulous, faceless elements. National protests at this time, when the federal government is trying to revamp the economy, is going to be counterproductive. We appeal to the president as a gentleman, Democrat, to expedite action on the release of Mazi Nnamdi Kanu through a political process rather than judicial means. We have agreed that we are not going to be part of this protest. ẹ ti gbọ́ lẹ́nu wọn mo sọnù ròyìn lánàá mo sọnù program pé bọ́n bá tú Kanu Nnamdi lẹ̀ òun náà tí ó sọnù gbogbo èyí tẹ̀ ń bú Sunday Igboho ṣùgbọ́n bàbá wa Sunday Igboho tiẹ̀ ti ní àwọn ò lọ́wọ́ sí nǹkan kan wọ́n ṣe dá o wọ́n ṣe dá o àwọn ọmọ wòye àwọn fọ́ lẹ́ran ṣùgbọ́n ṣe ti wá rí wípé àwọn aráabí náà wọ́n fẹ́ dọ́gbọ́n tẹ́ ìjọba Tinubu lọ́rùn ni wọ́n sì ń wá kí ìjọba Tinubu kó tú ọmọ wọn sílẹ̀ yẹn Nnamdi Kanu nídìí èyí wọ́n láwọn ò lọ́wọ́ sí ìwọ́de kankan àti protest àti ìwọ́de wọn láwọn ò lọ́wọ́ sí kankan ń bẹ̀ á wà mọ̀ wò bóyá ààrẹ Tinubu yóò gbẹ́jọ́ wọn rò yóò tú Kanu lẹ̀. orí kan ní Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́wà o ìròyìn lérèfé la sì mú wá fún yín lónìí ọjọ́ kìíní nínú oṣù kẹjọ nínú ọdún 2024 ẹ mọ́ bínú pé mi ò tiẹ̀ kí yín ká bọ̀ ó kàn lára ni Ìkẹjà láwà ìbáyìí o under bridge ni à ń kọ̀wọ̀rìn lọ àyà náà inú rẹ̀ sẹ́hùn ó kàn dùn sáni lòun náà gbé plákáàdì dání pẹ̀lú ọwọ́ kan tó fi di kámẹ́rà mú wípé òun náà bọ̀ dá sí i nígbà tí jẹ́ pé ìwọ́de alálàáfíà ní gbogbo ẹ̀yin lẹ́sìn bẹ̀rù lẹ́kọ̀ọ́ ẹ̀fẹ́ wọ̀de òun náà rèé o ṣé wọ́n ti wá fa ìjàngbọ̀n báyìí wọ́n fàjọgọ̀dì lẹ́sẹ̀ oníkálukú ń ṣe ní ìrọwọ́rọsẹ̀ ni wọ́n sì ń fi ẹ̀hónú wọn bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ kìíní yìí ó jọ bí ẹni pé Ìkẹjà gan ni ó ti kilẹ̀ jù ṣùgbọ́n wọ́n ní wọ́n sì mẹ́yẹ bọ̀ lápò ni ò pé díẹ̀díẹ̀ bí wọ́n ṣe mọ̀ tàn ká nìyẹn bí iná alẹ́ pé ẹ máa retí ìtọ́lá pé yóò dùn jù báyìí lọ àbí àwọn ọlọ́pàá náà sì ti jẹ́rìí sí pé kò sí wàhálà kò sásọ̀ pé gbogbo àwọn tí kàn ń pè wípé kò sí wọ́de àwọn ò fẹ́ wọ́de wípé alábòsí ni wọ́n pé tí ìjọba bá dá wọn lóhùn gbogbo tó ń fẹ́ nísìn wọn ní gbogbo aráàlú ni ó jẹ̀gbátùn rẹ̀. ó dáa ní báyìí o ẹ ti ẹ̀jẹ̀ agbọ́lẹ́nu àwọn olùwọ́de náà mò ń gbọ́ tó ń sọ pé we no go gree kí ló ṣẹlẹ̀ mẹ́rùn. tá a náà làwọn ò ní gree fún ẹ̀jẹ̀ àjọgbọ́.
lẹ ti ń fojú ara yín rí yìí o ẹ̀yin tẹ̀sí ń bẹ̀ wọ́n ní àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí i ó sì ti da orí ẹ̀rọ ayélujára ohun gbogbo wa súnmọ́ra wa ni ṣé ẹ ti wá rí wípé kò sí wàhálà kò sàsọ àwọn ọlọ́pàá náà wà ń bẹ̀ o wọn ẹ ti rí wọn báwọn àwọn nù o ṣé ẹ wá rí wípé ẹni tó bá dìídì mọ̀ọ́mọ̀ dìde bóyá ó ti gbowó lọ́wọ́ olóṣèlú tàbí tí olóṣèlú rán níṣẹ́ dé tòrutòru tó ní kórè dàkíní ìrù tán kó ìbọn tán kó àdá tí wọ́n lọ dàkíní ìrù ṣé ẹ rí pé irú àwọn yẹn wọ́n ní lọ́jọ́ ọ̀la ṣé ẹ rí pé wọ́n ní lọ́jọ́ ọ̀la ṣé ẹ rí pé kì í ṣe àwọn olùwọ́de torí wọ́n sọ wípé sátidé tó bá máa dára jímọ̀ láti mọ̀ o ìbẹ̀rẹ̀ ìwọ́de lélẹ́yìí o kò sí pé wọ́n ń kàdá kò sí pé wọ́n ń kó ọ̀bẹ o gbogbo àwọn tọ́ọ̀gì olóṣèlú ní ìlú Èkó nípínlẹ̀ Èkó ẹ jẹ́ kí wọ́n lọ sowó agbéjẹ́mọ́wọ́ o ẹ jẹ́ kí wọ́n sowó agbéjẹ́mọ́wọ́ nítorí wípé bí ìwọ́de ó bá lálàáfíà ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ìyẹn ọwọ́ ìjọba ni ó ti wá o ẹ sì rí wípé ìwọ́de alálàáfíà lélẹ́yìí. bẹ́ẹ̀ náà la gbọ́ wípé ní olúùlú Nàìjíríà l'Àbújá ó ń lọ lọ́wọ́ ó tiẹ̀ fẹ́ gbóná girigiri ni nítorí pé CP bẹ̀ ìyẹn ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ́ mo sì láìkì ọ̀gá àwọn òyìn ṣiṣẹ́ takuntakun ṣùgbọ́n ó jọ pé lónìí ó ń jọ bí ẹni wípé kò fẹ́ fara lélẹ̀ rárá ṣùgbọ́n ìkan nínú àwọn olùwọ́de tó líìdì ń bẹ̀ náà wọ́n jọ ń fà á kò tí ì tóra wọn ò torí wọ́n sọ wípé stadium nìkan máa lọ àwọn aráàbí sì wà ní stadium ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n fẹ́ fi tipátìkúùkù tí wọ́n wọnú stadium náà wá ń sọ wípé kí ló dé ẹ̀ẹ́sẹ̀ tí àwọn wọnú stadium ṣé bọ́ọ̀lù làwọn wá gbá ni àbáwọn wá gbá tébù tẹ́níìsì wípé àwọn wá ṣèwọ́de ni pé kóòtù ní stadium kóòtù ò sì sọ wípé inú stadium àbí ìta stadium làwọn wá yìí kò sí náà fẹ́ lọ ṣe nínú àwọn fẹ́ mọ̀ rìn kiri nítorí wípé freedom of speech àti freedom of movement pé ìbẹ̀ ní kàwọ́ àwọn o ẹjẹ́ gbọ́ tààràtààrà lẹ́nu ìbò náà sọ o a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Arise TV àná gbé l'Àbújá ẹjẹ́ join network wọn pápápá. They know they are equally disobeying. So what are the consequences? They should know the consequence. Their barrister is here. You don't know the consequences? The barrister is here. He knows the consequence of disobeying court order. Okay, are you willing to tell us the consequence? I'm not willing to tell you because he knows the consequence. He is that is leading them. Okay, let's invite Barrister Deji Adeyanju. He's here, also here with us. We understand that the police commissioner has appealed to you, has spoken to you, that you should move the protesters inside, which is according to the court injunction. That's according to the police commissioner. What's your response to this? The protesters are the protesters are at the stadium. Are we not in the national stadium? We are there. The court order say national stadium. They have refused to allow us to go to Eagle Square. We say we will not confront them. What the police commissioner is saying that inside the national stadium. No, the court order said stadium, national stadium. That's what the court order say. Koniman die, Koniman bury him. You understand? Koniman die, Koniman is a Koniman. I'm also a Koniman. So he has spoken to you now as the commissioner of police in Abuja. Are you willing to? Are we not complying? Are we not at the stadium? Are we at Eagle Square? Okay, but if he This is my big brother. If he insists that you should move into the national stadium, then they have to carry us in. I've gone to speak as a lawyer. I've advised the protesters. I said, listen, if no matter how uncomfortable you are with a positive court order, whether it is interim, interlocutory, or perpetual, you must try to comply. The law must see you taking steps to comply. You can see that people kept it, but protesters called me as early as 5 a.m. this morning and said they're going to storm the Eagle Square. And I advised them that they should not go there. That they should not go to the Eagle Square because if they do that, they'll be disobeying the court order. Okay. You understand? So, we spoke to the police commissioner earlier on about the options of you refusing to move inside the stadium. And he said you are aware of the consequences. So are you prepared for the consequences? And what do you think would be the consequences of you not moving into the main bowl of the national stadium? Very simple answer. Simple answer. You see, because we're in the stadium, we are within the ambit of the law, complying with the positive order of the court. Because we're in the vicinity of the national stadium. Do you understand? We are not in the three-arm zone. That is why, you see, my appeal before the CP came, you see how peaceful and serene the place was. But with the CP's presence, the atmosphere is charged. So my appeal to my big brother is that you should not take steps that will make the protest degenerate. It's an appeal. You understand? Thank God that he's somebody that I respect, and he has a lot of respect and regard for me. So the idea of me coming here is that I will keep appealing to the protesters and I will keep appealing to the authorities, because without this synergy,
the country cannot work, and this protest will not be as peaceful as we want it. So let me further appeal to the CP, who is my brother, that he should de-escalate the situation. Do you understand? Okay. He's a conflict manager. Okay. We're still talking about consequences here, and the police commissioner felt so sure that you know the consequence of disagreeing with him on this issue. Okay, where are we? Are we not at the National Stadium? We are at the National Stadium. That's why I have spoken about the issue of Konim and Die, Konim and Beriam. Obviously, you don't want to talk about the consequence of moving Which into consequence? Because we're in the National Stadium. Okay, but now, talking about consequences. And you know that I've actually not seen the order. I've not seen the order. All I have seen are news reports. And because I'm a lawyer, I must, whether the order is genuine or not, I must advise the protesters to comply. Okay. Finally, the federal government has called for constructive engagement with the government and the mass and the protesters. Are you considering having such a constructive engagement? Believe me, today, if the federal government, if the president bring back fuel subsidy, we will be hailing him here. Yes. We will be hailing the See, all these people that are pushing the president, they did not win election. They don't have the mandate of the people. It is the president that has the mandate of the people, of the Federal Republic of Nigeria. The ministers don't have the mandate. The aides don't have the mandate. CP, my brother, does not have the mandate. It is the president that has the mandate. So whatever the president does in the best interest of Nigeria, it is the president that will benefit. We need to wrap up now. We'll come back to you later. Talking about the mandate, he's a lawyer and also the lead convener of this protest. And you have seen... ní báyìí ẹ̀yin tèmi ẹjá kò lábùjá àti dé Bauchi báyìí o tí Bauchi ò dẹrùn kò rọrùn o bá a ṣe wá ń wo yìí ó ṣeé ṣe kí àyà tètè kó bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ń bí o nítorí pé wọ́n ti yin tajútajú bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ olùwọ́de wọ́n ti fẹ́ máa fa wàhálà lẹ́sẹ̀ ìyẹn ní Bauchi o wàhálà ti ń sọ ẹ́ rí pé èéfín gba gbogbo ojú sánmọ̀ kankan bẹ́ẹ̀ sì ni wọ́n dá àwọn ọ̀nà sí méjì àwọn ọlọ́pàá wọ́n ń lọ tó ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ dí ṣùgbọ́n àti ìgbọ́ pé èèyàn kankan sọ ẹ̀mí nù o ṣùgbọ́n ó ti ń di bó lọ ìyà báyìí ó ti fẹ́ mọ́ di ẹni orí yọ òdìlé ayá ìwọ náà gbọ́kadà kó rè mú mọ́tò kó gbé aeroplane àbí helicopter ló sì gbé kó ní so ní Borno ká fi mú fínlẹ̀ náà ká tó wọ bọ́dà àwọn o ẹjá ń so ní Borno. ní báyìí àyà ti balẹ̀ gà ó ti dé Borno ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé káàkiri ilẹ̀ Haúsá yìí ó ń jọ bí ẹni wípé rẹ́rẹ́ fẹ́ rún bẹ́ẹ̀ o ó ń jọ bí ẹni pé wọ́n ránró àwọn ìwòfẹ́ ṣe lálàáfíà ẹ wò wọ́n rí àwọn òṣìṣẹ́ agbófinró tí ń bọ̀ àwọn náà sì ń bọ̀ wọ́n sì fẹ́ wá kọjú tira wọn eléyìí ní agbára o ṣé àwọn òṣìṣẹ́ agbófinró yìí ṣé wọ́n lè dá àwọn eléyìí dúró tẹ́ ẹ bá ti rí speed tó fi ń bọ̀ eléyìí ní agbára ní Borno wá ti ẹ̀ gbọ́ eléyìí ìròyìn fògànà ní o ìròyìn tá àti confam wọn náà pa àwọn 9 kan ṣùgbọ́n àti ìgbọ́n tiwa àyà ò tí confam ẹ̀ àti ìgbọ́ pé wọ́n ta èèyàn sílẹ̀ o ṣùgbọ́n ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí náà ni bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọmọ àlùmọ́ńjèrì wọ́n ya sí gbòòrò ayé ebi ń pa oníkálukú wọn ṣùgbọ́n àwọn tí ń gun márùwá wọn náà wọ́n ń lọ wọ́n ń bọ̀ o tí èèyàn kankan ò dá wọn dúró àwọn oníwọ̀de náà wọ́n sì ń ṣe tiwọn ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nílẹ̀ Haúsá góònà gbọ́ bí àwọn àmì náà ṣe máa ń ṣe wọn ìgbọ́kọ̀ ẹ wo àwọn ọmọ kékeré gan-an wá dáata àwọn àlùmọ́ńjèrì nílé ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ o. tajútajú lẹ́rí tán yìn yìí o àwọn ọmọ Haúsá ò mọ̀ gbọ́ kínní wọ́n bá ti ṣe àwọn ọlọ́pàá gan wọ́n ti rí i pé wàhálà ti fẹ́ mọ̀ so àwọn náà ń sá lọ tán ń sá bọ̀ bí ilẹ̀kẹ̀ dì í ṣùgbọ́n ó jọ bí ẹni pé àwọn ọmọ Haúsá yìí kò jọ bí ẹni wípé wọ́n fẹ́ sá fún àwọn ọlọ́pàá yìí o ẹjẹ́ àti ẹ̀gbọ́ gbogbo orin tán kọ náà ẹ̀ ń bá gbá Haúsá kó bá wa túmọ̀ rẹ̀.
ṣùgbọ́n níbi tá a dé yìí ẹ̀rù ti ń ba èmi o, wọ́n sọ fún àyà kó já mọ́ lọ lé o nítorí àwọn ọmọ haúsá yìí gbogbo bó tiẹ̀ ṣe ń ṣe yìí ó ti fi hàn nínú àwọn pé àwọn eléyìí fẹ́ dàrú ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n gbé sí wa létí pé ká tètè kú òun bí wọ́n ti tẹ̀lé rédíò wa pé wọ́n ti yin èèyàn kan bọ́n, èèyàn kan la gbọ́ tán yìn ń bọ́n báyìí wọ́n ní kíá náà ló sì gbẹ́mìí mì o nítorí jàgídíjàgan ni àwọn ọmọ haúsá yìí ti bọ́lẹ̀ tí wọ́n sì ń ti àwọn ọlọ́pàá gbọ̀ngbọ̀n àtàwọn mọ̀pó wọ́n ní wọ́n ń tì wọ́n sẹ́gbẹ́ kan ni wípé kán jẹ́ káwọn ráyè ṣe tàwọn àwọn làwọn lè ní wípé wọn ti rí nǹkan kan ebi ń pa àwọn ìyà ń jẹ àwọn ẹ̀sìn mọ̀ pé àwọn ọmọ àlùmọ́jèrì tẹ́lẹ̀ eléyìí ní agbára ní Borno ẹ̀sìn mọ̀ wípé bẹ́ẹ̀ náà ni ètò ààbò ti mẹ́ẹ̀jù lórílẹ̀‐èdè Nàìjíríà ibẹ̀lẹ́ ti gbọ́ pé wọ́n yin àdó olóró ibẹ̀lẹ́ ti gbọ́ pé wọ́n jí àwọn ọmọ gbé ìyà ń jẹ àwọn ará bíi náà o káwá mọ̀ wo ní tí ó ṣẹlẹ̀ ṣùgbọ́n ó ṣeé ṣe kí àwa ti kú òǹbí torí à ń lọ bòmíì nẹ́tíwọ̀kì wa à ń láti fi kọ́bà gbogbo bòmíì bá a ṣiṣẹ́ ń sọ yìí náà ni àwọn ọmọ Nàìjíríà kan náà ń pariwo lé àwọn MTN lé gbogbo wọn lórí wípé wọn ò fún àwọn ní nẹ́tíwọ̀kì tó dáa wípé ṣé ìjọba ti fún wọn ní rìbá ni tó fi jẹ́ wípé àwọn ò rí nẹ́tíwọ̀kì lò ṣùgbọ́n nẹ́tíwọ̀kì àyà ó dúró déédéé ìlú ò láti wá mú pọ̀n ní ìsìn ó ṣeé ṣe ká dé Kánò ká dé Kaduna ó ṣeé ṣe ká dé Zamfara ṣùgbọ́n bó bá ṣe jẹ́ àjẹkẹ́ ẹ mọ̀ ṣùgbọ́n jọ bí ẹni wípé wọ́n tún ń gbé sí wa létí o wọ́n ní update ti bọ́ọ̀sì o lórí arákùnrin kan tó ti sanwó fún wípé kó mọ̀ pariwo pé no protest ṣùgbọ́n nígbà tí àyà déwájú ẹ̀ tó ń bí léèrè ẹjọ́ wípé kí ló ṣẹlẹ̀ tó fi sọ pé káwọn èèyàn mọ́ protest wọ́n ní ṣe ló tún sọ wípé káwọn èèyàn protest lọ́rọ̀ bá di méjì àwọn tó bú lówó bá lé kúrò wájú kámẹ́rà ẹjẹ́ àjọ mójú ara wa débẹ̀ nílé ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Drink garri now 1,000 will not take you of drinking garri wey be say before 100 naira you will drink garri and do what you wan do so now we are coming to make him to know that things are very hard with us. Let him consider us. Thank you. So we're also going to be talking to one of the protesters who would also. ó náà láti fojú ara yín rí yẹn ó gbé no protest ó gbé sọ́wọ́ àtàwọn tó wà lẹ́yìn rẹ̀ ṣùgbọ́n nígbà tó ń bí níbèrè ó ń jọ bí ẹni wípé script tán kọ fún àti tán sọ sí lẹ́nu pé kó sọ kò rántí rẹ̀ mọ́ ló bá ń sọ tó wà nù rẹ̀ pé káwọn èèyàn protest kíjọba ran àwọn èèyàn lọ́wọ́ láwọn tí wọ́n kó wọn jọ pọ̀ tán fún wọn lówó náà bá ń lè dànù pé ta ló ránṣẹ́ ta ló rán ọ ní tó ń sọ. ní báyìí ẹjá tún gbọ́rọ̀ lẹ́nu ọmọ Nàìjíríà kan tó ń gun kẹ̀kẹ́ tó ní ẹ̀mí òun ti fẹ́ bọ́ ó pè òun kóun kú síta ju kóun rè kú sínú ilé lọ. To learn more, I can't even pay for the tuition fee. Millions of naira. At 13, you can program them. Good luck Benjamin is the name. My name is Ogbeni Benjamin Chijoke. So I'd rather die on the street than die at home. I can't sit down and watch the future of my son go to waste. I know I may not have safety again in Nigeria, but my son future will not waste. ní báyìí ẹjẹ́ àtàrà ṣàṣàkàdé Kánò náà lẹ ti ń rí yìí o traffic light ní Ọ̀gbẹ́ni gùn lọ tí ó sì ń fi àdá sá pé òun ó bàjẹ́ bẹ́ẹ̀ ní kejì rẹ̀ náà ló ń tì gbọ̀ngbọ̀n pé àfi káwọn yín lọ́rùn Kánò ti fẹ́ di nǹkan kí wá ṣe bí nìkan o wọ́n tún lọ sí ọ̀dọ̀ àwọn NCC lọ́fíìsì àwọn Nigeria Communication Commission wọ́n ní ọ́fíìsì wọn tán sẹ́ ẹ̀kọ́ tán tiẹ̀ tí commission rẹ̀ commission sì wà nínú àrò orúkọ wọn náà tí lọ́ọ̀jẹ̀ wọn tí ì sí o wọ́n ní wọ́n ti lọ fi ẹ̀hónú hàn wọ́n ti lọ fi bọ́n sí wọ́n sì bá gbogbo bẹ̀gẹ́ ní Kánò. bẹ́ẹ̀ náà ni ní Àbújá o a tún ti dá Àbújá àmọ́ ń lọ káàkiri bí ilẹ̀kẹ̀ di lónìí ni òye nílé ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ ibi tí wọ́n bá ti pè wá tá a ti rí signal à ń lọ ibẹ̀ láti rí arábìnrin yìí o tó bá ọmọ tuntun jòjò ló dání tó gbé wá ṣe protest làwọn èèyàn bá ń bí pé ìwọ arábìnrin ò tiẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ ọkọ rẹ̀ ń kọ́ bó ní bàbá ọmọ yìí ṣe gbà kó jáde pẹ̀lú ọmọ tuntun ẹlẹ́jẹ̀ tútù ó sọ wípé wọ́n ṣe pa bàbá rẹ̀ ni. ó náà báńdíìtì àwọn agbésùmọ̀mí ó náà dá ẹ̀mí bàbá rẹ̀ légbodò wọ́n nínú oko ló lọ pé àgbẹ̀ ní bàbá rẹ̀ pé bọ́n ṣe ya wọnú oko nù o wọ́n sì gbẹ̀mí rẹ̀ pé kò tí ì pé ọ̀sẹ̀ méjì àwọn jọ ń retí ọmọ yìí ni kété tó kú tán ló ń bímọ yìí lọ̀rọ̀ bá pèsè jẹ ọ̀rọ̀ dìhùn eléyìí yóò fún ìjọba ní àǹfààní láti mọ bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ Nàìjíríà tó tán fi ń pariwo wípé ìyà ń jẹ àwọn ebi ń pa àwọn ò rí ọwọ́ mú lọ sẹ́nu táwọn kan sì ń sọ wípé politics ni àwọn olóṣèlú kan ni wọ́n náà fẹ́ ṣe kínní ẹ ti wá rójú wọn báyìí pé kì í ṣe àwọn olóṣèlú àwọn tí yà ń jẹ ni. mo lérò wípé ìjọba Tinubu náà ń rí àbí wọ́n ti rè sápamọ́ torí Akpabio ti sọ wípé kán fi àwọn tó fẹ́ nàró sínú òrùn lẹ̀ kán máa lọ ṣe protest tiwọn pé àwọn ó wà lábẹ́ ìbòjì àwọn ó máa ṣe fàájì àwọn ó máa mọtí
sórí ìyà tí ń jẹ ọmọ Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni deputy speaker náà sọ ó láwọn weak. Ó ní àwọn tó bá strong ìtàn lágbára ó ní kán bọ́ sínú òrùn kan lè mọ̀ ṣèwọ́de kiri. Ó ní ṣùgbọ́n àwọn ń jẹ́múlá nínú ìjọba ààrẹ Tinubu àwọn ò ní reason kankan láti jáde láti wá fi ṣe ẹ̀hónú hàn wípé àwọn ó tilẹ̀kùn mọ́ rí àwọn ọmọ wo tẹlifíṣàn ni àwọn ò sì ní túnú ẹ̀ síbi tó bá ti ń ṣe protest. Ṣùgbọ́n àwọn Nàìjíríà ń dúró náà ní báyìí ó ti yẹ kó mọ yé ìjọba Tinubu wípé bọ́n bá tiẹ̀ rí wọn mú ní ilẹ̀ Yorùbá àwọn ò lè rí àwọn Haúsá ìdìmú tí Kánò ti wá gbọ́ rẹ̀gẹ̀jigẹ̀ àti ti Borno àti ti Bauchi wọ́n ní gbogbo àwọn èèyàn wọn ò wojú ṣe ẹnì kankan wọ́n ní wọ́n kàn ń ba nǹkan jẹ́ lọ ni. Ó dá alálàáfíà ní tèkó àmọ́ wo bí ó ṣe mọ́ ọ lọ. Ṣùgbọ́n báyìí ẹjẹ́ tara ṣàṣà ká dé ọ́fíìsì mínísítà Bọ̀sùn tó jẹ́ mínísítà fún communication. Wọ́n ní ó ti sọ̀rọ̀ jáde lórí ti eléyìí tó ṣẹlẹ̀ ní Kano. Ó ní ọ́fíìsì NCC ń bẹ tí a ti fún yín níròyìn ẹ̀ lẹ́ẹ̀kan a tún sáré padà wá sí ọ́fíìsì mínísítà l'Àbújá ní báyìí o kẹ́ ẹ bá mọ̀ wípé kò easy wàhálà yín nílé akiri o. Ó dá àwọn ní mínísítà sọ wípé owó wọgbó ẹgbẹ̀lẹ́gbẹ̀ ó ti wọnú omi báyìí o wípé wọ́n tún ti fa ọwọ́ aago àwọn sẹ́yìn pé ilé táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ́ǹṣì táwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe àfilélẹ̀ rẹ̀ ní inú ọ̀sẹ̀ tí ń bọ̀ wípé òun ni wọ́n ti sọná sí pé kán tó wá sọná sí wọ́n dí oríṣiríṣi nǹkan òun náà lẹ́rí nínú àwòrán yìí. Ayọ̀sáré gbẹ̀yìn débẹ̀ tí mínísítà sọ ó ní sad to learn that a digital innovation park in Kano slated for launch kì í ṣe launch oúnjẹ o. Wọ́n ní wọ́n fẹ́ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ níjẹ́ bẹ́ẹ̀ wọ́n ní slated for launch next week to support our technical talent accelerator 3MTT orúkọ tó ń pè nù wọ́n ní has been set ablaze and looted by protesters alongside 3MTT hashtag 3MTT. Ó tẹ̀síwájú ó ní this building is set to host a build-a-thon holiday maker program for secondary school kids starting next week, a slight setback for adjourning to deepening our workforce for technology while creating job opportunities for the youth. Millions of naira down the drain. Ó ní owó wọgbónú o wípé adúrú báwọn ṣe ń gbìyànjú tó láti mú ìlérí iṣẹ́ lábẹ́ ìjọba Tinubu pẹ̀lú gbogbo ìlàkàkà ìjọba Tinubu nínú hope renewed pé ó ti já sí pàbó lórí ọ̀rọ̀ ilé tuntun táwọn ṣe kọ́ fún programmer àwọn tó ń ṣe programming fún àwọn ọmọ secondary school. Ó náà lẹ́ ń wò yí o ẹni tó gbé bátìrì ẹni tó gbé laptop ẹni tó gbé desktop náà gbé tiẹ̀ àwọn tó gbàgà gbé àga àwọn ọmọ àlùmọ́jèrì tí ò mọ tán fẹ́ fi ṣe ẹ wọlé tó gbé bátìrì tó gbé sórí dákúdájì bátìrì oxide mo rántí bátìrì tán mọ́ polówó fún wa. Ẹ ń gbé mọ́tírasì ó gbé mọ́tírasì ẹ ń kórin rẹ̀ bẹ́ẹ̀ ni àwọn tó kó wáyà wọ́n ká wáyà kí náà mọ̀ tán fẹ́ fi eléyìí ṣe ìwọ Ọlọ́run. À ń kìlọ̀ fún ìjọba wípé ọ̀rọ̀ yóò lẹ́yìn gbogbo owó tẹ̀ ń kó jẹ inú ń bí àwọn ará bí wọ́n bà nǹkan jẹ́ ẹ gbọ́ ilẹ̀ Haúsá ló ti wá ṣẹlẹ̀ inú wa sì dùn pé kì í ṣẹlẹ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀ o ṣùgbọ́n bí ó ṣe wá mọ̀ lọ àmọ́ bóyin gbọ́ o. Àwọn ọmọ tí ò mọ nǹkan kan kí ló kàn pẹ̀lú programming wọ́n yá gbé àga ń tiyan kí náà fẹ́ fàgà ilé ìsìn ní ìsìn ara ti àìmójútó àwọn ọjọ́ ọ̀la bó ṣe mọ́ rírè ẹ wo àwọn ọjọ́ ọ̀la tó ṣòfò dànù àwọn eléyìí wọn ọwọ́ dilẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ kò sí program kankan fáwọn eléyìí wọn yà ní ó dà bẹ́ẹ̀ bá ní programming fún wa àwa ní program fúnra wa programming yín tẹ́ ẹ ní fún ọmọ olówó yín àwọ̀ wà á kó. Ọ̀rọ̀ tí wá ń di kàkà kẹ́kú mọ́ jẹ ṣèṣe á fi ṣàwádànù bó ṣe mọ́ rí náà nù o wọ́n kàn ń gbé oríṣiríṣi tó wù wọ́n tán tọwọ́ wọn bà wọ́n táwọ́ sí i àwọn sì ń lọ tiyan lẹ́yìn ìgbà tán ti ba ilé bọ̀nà jẹ́ tán ṣé protest rèé ní ilẹ̀ Haúsá ṣùgbọ́n Borno nìkan la gbọ́ pé wọ́n ti pa èèyàn kan o. Ó wá ń jẹ́ bẹ́ẹ̀ ni pé a ṣe díẹ̀ a dùn díẹ̀ ní Kano yìí o nítorí wọ́n ń fa wàhálà gidi ń bẹ̀ ni o yàtọ̀ sí wípé wọ́n ń ju iná sí àwọn agbègbè kan káàkiri tí wọ́n sì ń sun táyà bẹ́ẹ̀ náà ni a gbọ́ wípé wọ́n tún ń wọ àwọn ọ́fíìsì kan o tí wọ́n ń ba gbogbo ọ́fíìsì jẹ́ tí wọ́n sì ti kó gbogbo ohun tó wà ń bẹ̀ lọ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn iná sólà tí wọ́n fi ṣe street light gbogbo ẹ̀ ni wọ́n ti gùn ní Kano tí wọ́n sì ti ń bà á jẹ́ o ẹ wò bí wọ́n ṣe wọ inú ilé yìí
yìí tí wọ́n sì bá gbogbo ẹ̀jẹ̀ wọn fọ́ gbogbo gíláàsì ibẹ̀ wọ́n kó gbogbo tó wà ń bẹ̀ wọ́n kó lọ o wọ́n ti sọ kínní ìdí nǹkan míì ní Kánò. bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀ pé tó bá ti délé Haúsá tó bá ti tilẹ̀ Haúsá bẹ̀rẹ̀ wàhálà sọnù àwọn ò mọ kínní tó bá ti sàlùwàlà tán pé Allahu Akbar wọ́n ń lọ́nu wọ́n ń ba nǹkan jẹ́ lọ́nu ntí wọn kò kàn wọ́n iye tẹ́ ẹ rà ó kàn wọ́n iye tẹ́ ẹ fi gbé kalẹ̀ kò kàn wọ́n ìwà arúgbó yẹn tó bá ti bẹ̀rẹ̀ báyìí wọ́n ń bà á jẹ́ lọ́nu táwa ló lẹ̀bi ìṣèjọba ni tí ń wò wọ́n ràn tí ń fi ebi para lù wọ́n mọ̀ wípé bí ebi bá débì kan èyí ó kọjú wọ́n ti ti àwọn ọmọ ìdógiri ni ẹ wá wò ní ìsìn níta gbangba àwọn ọmọ yìí ò ti ẹ̀ràn wọ́n wá ń fọ́n omi gbóná ẹ̀rí báwọn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fọ́n omi gbóná sára wọn ṣùgbọ́n wọn ràn rárá bẹ́ẹ̀ náà náà kúnlẹ̀ síbẹ̀ wípé ẹni lónìí jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀wùsẹ́ àwọn ọmọ tí ò ràn ṣé lè yóò ti wọ́n di ti Kẹ́ńyà lọ Nàìjíríà ò ti wọ́n ríran wo àwọn gọ́ọ̀mẹ̀ntì yìí gbogbo àwọn sẹ́nẹ́tọ̀ tó ń dé fìlà kiri tó ń sọ òsì ọ̀rọ̀ lẹ́nu gbogbo wọn pátápátá wọ́n foríko. bí báyìí ẹjẹ́ sáré dé Àbújá padà kò jìnnà sí Kánò ń bì kámúròyìn wá fún yín torí wọ́n ní àwọn olùwọ́de míì wọ́n kàn tún jẹ yọ sá wọ́n kàn jáde báyìí ni o wọ́n ń tú jáde bí ìgbà tí èèrà bá bo ṣúgà ni. ibẹ̀ náà ni àwọn olùwárẹ̀ ti ń pariwo wípé wọ́n ń yin tajútajú lu àwọn o wọ́n fẹ́ ṣe àwọn léṣe wọ́n ń domi gbóná níbì kan wọ́n ń yin tajútajú níbì kan ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà àwọn làwọn ò ní gbà wọ́n ní àwọn náà ó bòde pé ẹ̀tọ́ àwọn ni láti ṣèwọ́de o àwọn ó sì ṣe ẹ̀yin èèyàn wá tẹ́ wá wò wá lé ẹ mọ́ gbàgbé ẹ bá wa pín o nítorí pé bá a ṣe ń lọ tá à ń bọ̀ bí ìlẹ̀kẹ̀ dí ó jọ bí ẹni pé èmi Ọ̀gbẹ́ni Bobby wọn ó dúró sàbújá ń bì Àbújá yìí ó dàbí ẹni pé ó fẹ́ bá ń lára mu káàyà lọ sí Kaduna wọ́n ti ránṣẹ́ pè wá ní Kaduna báyìí wọ́n ti tẹ̀lé kọ́mándò wa wọ́n ní Kaduna tí ó ṣe bí ẹni wípé ó bẹ̀rẹ̀ pẹ̀lú alálàáfíà wọ́n lòun náà wọ́n ló ti di bó lọ yàgò ó ti di dagboru ní Kaduna ṣùgbọ́n àwọn ọlọ́pàá bá wa sọ̀rọ̀ o ẹ̀jẹ̀ asáré gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn náà báyìí ṣùgbọ́n ká tó wá gbọ́yùn náà ní Yólà wọn láwọn náà ń ṣèwọ́de ṣùgbọ́n ìwọ́de alálàáfíà pátápátá nítorí pé àwọn wà lẹ́yìn ààrẹ Tinubu wọ́n sì ń kí ààrẹ Tinubu ní mẹ́sàn-án mẹ́wàá pé wọ́n ṣe o ẹjẹ́ agbọ́rọ̀ ti Kaduna ń bì ẹ̀fà wọn ti Yólà lẹ́nà. Protesters there in front of the government house and we have the police PRO here with us just to give us a sense of what is happening. Sir, please, can you move this guy a bit? Yes, it's one of our personnel that was injured. Okay, walk us through what has happened. Yes, as usual, since the day before yesterday, we have made it clear for those that are interested to come out for the peaceful protest, they should submit their letters so that we can know their route and whereabouts. And luckily, this morning, after the peaceful protest was started, before some people hijacked the protest. And as we informed the members of the public, since we received intelligence information that some people are trying to hijack this protest. As you can see, this is how violent it is. My friend, please, you can excuse us. Close the door. You see it. Look at what we call the so-called peaceful protest in front of government house. They are trying to burn down the government house, which we cannot take it. No government will take it. As a law enforcement agencies, we cannot take it. And definitely, as long as these people turn to rioters, we will make sure that we do whatever the law says. From intelligence, what are you gathering? Who are these people? Because earlier in the day, I was part of this. We covered these protesters earlier in the day. They can take him. No, wait. Before who's in the car? Please, who's in the car? It's one of our policemen. That was injured. You see him? It's okay. Why is the driver? Take him. Well, this is the situation here in Kaduna State. An injured policeman is inside this vehicle and he will be conveyed now to the nearby hospital. The protest started here peacefully around the NEPA roundabout. As a matter of fact, security operatives, they're escorting these protesters to ensure that law and order is being maintained. But in a twinkle of an eye, it's snowballed into something else. And you can see billows of smokes everywhere. Please, can you pan over there? You can see men of the armed forces have now. Kaduna náà ti gbaná jẹmọ́ lọ́wọ́ o wọ́n jọ bí ẹni wípé àwọn ilẹ̀ Haúsá yóò fẹ́ gbá o bẹ́ẹ̀ náà sì ni wọ́n fẹ́ gbọ́ wọ́n ti wọ aya ilé ti dídí alé ti lápá wọ́n ní àwọn ò gbọ́ nǹkan kan mọ́ àwọn ò gbọ́ pa Nàìjíríà èèmọ̀ kìlọ̀ fún ààrẹ Tinubu kí ló dé tẹ̀ ń fìyà jẹ aráàlú ńgbà ìyà bá jẹ aráàlú tó bá yá yóò lóhun ò tiẹ̀ ràn bóyá kán pa mọ́ àǹtí ìṣẹ̀lẹ̀ rí ní ọjọ́ kìíní gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ ó sì kù ọjọ́ mẹ́wàá ṣùgbọ́n àṣìṣe tí ìjọba tún lè ṣe ni wípé kán tún máa fi tìpátìkúùkù kán máa fi ṣe kìíní ẹ̀rí
a sì ṣetán máa ṣeré ó ti ń di bíi ti ká ń yà wọ́n lọ́wọ́ a sì sọ títí wọ́n ya alétí lápá ilétí kún wọ́n fòwú elépo dí etí méjèèjì wọ́n kọ̀ wọ́n gbọ́ ẹ rí i pé ọlọ́pàá ti ń sọ̀rọ̀ ìgan ó ti wà under duress ó ti wà under stress ẹ ti mọ̀ wípé capacity rẹ̀ ti ń bọ́ìlì àwọn ọmọ yìí náà sì láwọn ò ní gbà wọ́n ní gbọ́ àti ẹ̀tún gbọ́ wípé bọ́ọ̀rù náà èmi ò mọ́ lọ́mọ́ o àyà ní teleprompter mi látọ̀hún o ó ní bọ́ọ̀rù náà wọ́n ní wọ́n ju àdó olóró sí inú ọjà kan ẹja sáré dé bọ́ọ̀rù náà o ká gbọ́n tá àyà tún fẹ́ sọ fún wa ń bẹ̀. How we go take survive for this Nigeria? Work no dey, money no dey, everything is hard. See common garri now, 1 cup of garri now is 200 naira. See abeg make na help us for this Nigeria. Mi ò lè rẹ́rìn-ín o ọ̀pọ̀lọpọ̀ tó ti pín owó fún wíwé kán lè máa gbé káàdì no protest síta àwọn gan-an lẹ́nu wọn tán tó ń jábọ́ lẹ́nu wọn ojú protest lọ àwọn gan-an tún sọ fúnjọba ni pé yà ń jẹ àwọn wọ́n sì gbé no protest wọ́n gbé sọ́wọ́ abẹ́rẹ́ wípé àwọn ìjọba ìwà confused kò sí bẹ́ẹ̀ ṣe lè bribe èèyàn tó ẹ̀ ń tẹ́bi ń pa lébi ń pa wọ́n sọ tinú wọ́n gbowó lọ́wọ́ ìjọba wọ́n yà ń sọ tinú wọn tí ẹ̀yà sáré dé Borno peter gbọ́ wípé wọ́n ti rí àdó olóró kan o láàrin ọjà. One person is down. Wait. One person is down. Yes. One person. Are at the moment at. Yes, right now I am at Bulunkutu area and Bulunkutu Kaswa area, and people are just running, shouting that they need improvement and. òun náà lẹ́tí gbọ́yàn o ẹ̀yin èèyàn wa wọ́n sọ wípé èèyàn kan ló kú níbi tí àdó olóró ti dún gbàmù lónìí náà ni wọ́n lè jẹ́ ní abẹ̀lọ́wọ́ ẹ̀ àwọn kan ní èèyàn 19 ló ti kú nǹkan oríṣiríṣi ìròyìn ṣùgbọ́n ilé ìtawà lè kọ̀ǹfàmù rèé tẹ̀sí ti gbọ́ lẹ́nu ẹ tó wà ń bẹ̀ gangan ní Borno ní ibi tí wọ́n ní ó ti ṣẹlẹ̀. ọ̀pọ̀lọpọ̀ iléèwé ìròyìn náà ló ti ń gbé àwọn kan ní èèyàn 16 àwọn kan ní èèyàn 19 ló ti gbẹ́mìí mi ló ti kú ṣùgbọ́n ilé ìtawà lè kọ̀ǹfàmù lèmi sọ fún yín ohun tójú mi tó ni mo lè sọ ṣùgbọ́n tá a tún gbọ́ náà ni pé báyìí curfew ti bẹ̀rẹ̀ ní Borno pé 24 hours curfew èèyàn kankan ò gbọ́dọ̀ jáde wọ́n ní wọ́n ti fi léde báyìí àwọn agbófinró ló sì fi léde o. All right. Looking ahead, coming from the city center, from the central area to the MK Abiola Stadium. If you look very well ahead, you can see about 4 to 5 coastal buses approaching. Information reaching us is that these buses are anti-protesters. ní báyìí o Àbújá la tún padà sí o ní agbègbè stadium ní o ibẹ̀ láti rí wípé lẹ́nu ọ̀nà bẹ̀ ni wọ́n ní àwọn coastal bus tí wọ́n ti kóra wọn jọ tí wọ́n pọ̀ rẹpẹtẹ tí àwọn èèyàn tí wọ́n sì ń jáde ńbẹ̀ tí wọ́n kó àdá kó ọ̀bẹ kó àwọn ohun ìjà dání tí àwọn èèyàn sì ń fura wípé àwọn ìjọba ló rán àwọn iléeṣẹ́ o láti wá dáa. ìwọ́de ru bẹ́ẹ̀ náà ni níkẹjà wọ́n sọ wípé àwọn tó ń ṣèwọ́de níbẹ̀ wọ́n ní wọ́n fi ojú wọ́n fi sọ orí gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ pé ojú lala kan fi sọrí wọ́n ní bí wọ́n ṣe kó àwọn tọ́ọ̀gì ìdè náà rèé o tí wọ́n fẹ́ dàbẹ̀rù ìjọba ìsá. ó ń jọ bí ẹni pé wọ́n ti fi ensars kọ́gbọ́n eléyìí ó bu ààrẹ lọ́wọ́ o bí ò bá ṣọ́ra tó bá rò pé tọ́ọ̀gì lòun lè fi ṣe. Is to demonstrate that we are not slaves and Nigerian people have the right of freedom of assembly. You can't threaten us, so we are Nigerians. Please, police, make sure that this is taken care of. Who is he? Who are you? Please, go show them. They want to fight a tree now. ṣùgbọ́n ní Yola wọ́n ní àwọn gbájú àwọn gbàlú ní o tí wọ́n sì yin ààrẹ Tinubu ní 9-10 àwọn protesters làwọn eléyìí wọ́n láwọn ò ní wàhálà pẹ̀lú ààrẹ Tinubu.
bẹ́ẹ̀ náà sì ni nínú àwọn àkọlé tán gbé dání náà ń kí ààrẹ Tinubu wọ́n tún kí wọn ní mẹ́sàn-án mẹ́wàá wọ́n sọ wípé àwọn dúpẹ́ lọ́wọ́ rẹ̀ o tí ó gba agbára lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ tó gbé fún ìjọba ìbílẹ̀ wọ́n láwọn dúpẹ́ tó yọ sọ́bsidì wọ́n ní àwọn dúpẹ́ pé tòmọ́ọ̀tì tí wọ́n sàn dúpẹ́ náà ní àbí ẹ̀yin náà rí gbogbo ohun tí wọ́n gbé sọ́wọ́ wọ́n ní President Tinubu for the kínú náà ó pọ̀ tán kọ wọ́n ní for the relative peace in Adamawa àwọn dúpẹ́ pé àwọn lálàáfíà l'Adamawa yóò là ojú yín ó fẹ́ bó ebi ò tí ì pa ṣége sí yín lára wọ́n ti fún yín lówó àbí wọ́n ní ẹ mọ́ gbé kinní kiri ó dáa ebi ìjọba sọ pé kọ́mọ̀ ṣe protest ni ó ṣe wájú ọjọ́ náà kó àwọn eléyìí jáde ó ṣe John first náà kó àwọn eléyìí jáde ní Yola ṣùgbọ́n wọ́n ní àwọn kan náà ń ṣe lòdì síjọba o àmú fọ́nrán rẹ̀ wá fún yín ní kété tí network àyá tó bá ti débẹ̀ ẹjẹ́rìí àyá ti bẹ́ẹ̀lẹ̀ yìí kàn ń wo àárín àwọn èrò lọ ni wọ́n dámọ̀ nǹkan múròyìn wá ń tiẹ̀ ní. níwá yìí ẹja sárédé gòǹbè àárí tó ń fò òkè tí àwọn náà ń ṣe ìwọ́de ṣùgbọ́n àwọn ò sí lẹ́yìn ààrẹ Tinubu ṣùgbọ́n eléyìí ló wáyé àwọn èèyàn lẹ́nu jù wọ́n ní ní gòǹbè yìí o wọ́n ní iṣẹ́ làwọn ń pè fún ìjọba ológun wọ́n ní kí ológun wá gba ìjọba ní kíákíá àwọn ológun náà sì wà ń bẹ̀ wọ́n ń wòran pé sáwọn ò wá rógun báyìí àwọn wá mójútó ìwọ́de ẹ wá ń pè pé wípé káwọn wá gba ìjọba bẹ́ẹ̀ náà ni wọ́n ń dáná sun táyà ni wọ́n na àwọn ewé sókè pé àlàáfíà làwọn bá wà ṣùgbọ́n àwọn ò fẹ́ ìjọba Tinubu ń bẹ̀ sì mọ̀ wípé gbogbo ohun tí kìíní ìdálé lórí náà ni wípé end bad governance wọ́n láwọn ò fẹ́ ìjọba alágbádá ìmọ̀ wípé ó ti kó àwọn mẹ́rẹ̀ ó ti lọ àwọn mẹ́rẹ̀ pé ìjọba ológun làwọn fẹ́ o ṣùgbọ́n ṣé ẹ wà kóònù frampan ẹ bọ̀ sínú fáyà ni ológun wẹ̀ ó dáa pábánbárì rẹ̀ wá ní ti Àbújá o wọ́n ní àwọn èèyàn kó àtàbújá ìpọ̀ wọ́n kọ́ wọ́rin lọ́gán gidi ní òní àsokòrò náà ń sọ pé àwọn ń lọ sí Aso Rock inú àsokòrò náà ní oúnjẹ bí ẹ pé wọ́n ti yọ Aso Rock gbogbo ẹ̀ sáǹsó wọ́n ní àfi bí àwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí ní yin oríṣiríṣi wọ́n yin tajútajú wọ́n ní oúnjẹ pé wọ́n yìnbọn náà nítorí kíní tí ń dún gbàmùgbàmù yìí wọ́n ní ó ní agbára Àbújá wọn láwọn ò ní gbà wọn láwọn gangan làwọn wà ní federal pé àwọn ò jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé àwọn ò fọwọ́ sí ìjọba ààrẹ Tinubu wọ́n ní end bad governance. On your mind, please. We shall stand on your mandate. We shall stand. We shall stand on your mandate. We shall stand. Aṣíwájú on your mandate. On your mandate. On your mandate. We shall stand. Àtẹnujẹ ni ó pa yín mandate náà mandate ìsọnù tẹ̀ ń gbé kiri ó ní òsè yín léṣe tí ó sì tún hàn yín lé mọ̀mọ́ nítorí pé orí yín ò pé àfi gbogbo ẹnu sọ ẹ̀yin èèyàn mi gbogbo ìrìnkèrindò wa tòní rè ẹ jẹ́ asáré dé ọ̀dọ̀ ọ̀gá wa Bobby ẹ rí pé agba táìmù nínú ìròyìn lérèfé lè kúrò ní ìròyìn lérèfé ó ti di ìròyìn gidi gan ni ẹ jẹ́ àkàngbọ́ àfikún lẹ́nu ọ̀gá wa Ọ̀gbẹ́ni Bobby ká wá parí ìpàdé ọlọ́mọ lé ìtàsálẹ̀ ìrìn àjò iná pọ̀ ó rẹ bọ́dì ó rẹ àyà ṣùgbọ́n ní báyìí ẹ jẹ́ àjọ kọ́wọ́rìn lọ sínú ilé agbára kí ọ̀gá wa Ọ̀gbẹ́ni Bobby kan bá kó gbogbo ẹ̀ ńlẹ̀ ó yá ẹ bá mi ká lọ o. ọ̀lẹ àfàjò ọ̀lẹ náà go see them àwọn ọ̀lẹ ló pọ̀ ìwájú protest ẹ̀ ń ṣe yanyanyanyanyanyan if you see work you fit do no be only you go dey thief no be jaba you dey do. náà pariwo hand bad government make dem hand bad people too ṣé all those protest ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ń sun táyà gọ́ọ̀mẹ̀ntì ló ń fọ́mọ́tò àwọn èèyàn ṣé gọ́ọ̀mẹ̀ntì ló ń wọlé àwọn èèyàn. ṣe báyìí náà ni hand bad people no be only bad government yo. ó rán náà kólówó máa protest ó hàn ibo ni wọ́n ti rí tólówó protest tó ń jíwájú
na poor people pọ́tì kìíní yẹn àwọn olè àwọn ajábáàgì gbà. àṣìírè ẹlẹ́nu já wáyà tó tó pọ́tébò sí ó sì máa jẹyìn ẹ̀ǹṣù nítorí àwọn èèyàn ẹnu ti ń kún wọ́n ti ní àwọn ò dí pẹ̀lú ẹ̀ ẹnu ti ń kún gan-an gidi ẹlẹ́nu já wáyà kò mọ̀ ìgbà téèyàn ò sọ̀rọ̀ sí kò mọ̀ ìgbà téèyàn máa ń sọ̀rọ̀ mi ò mọ iye owó tó ní tó wá ọmọ òòjọ́ bẹ̀rí tó ń ja epo sáyà ọ̀rẹ́ ò mà nítumọ̀ ṣùgbọ́n ó yẹ kí wọ́n dọ́dọ̀ tiẹ̀ náà kán kí sílé wípé ṣé àwọn ló ń bú àwọn tẹ́bi ń pa òun fọlá jiyọ̀ torí pọ́lọ́n dẹ̀ ti gbé ẹ ga ara àwọn tó dẹ̀ gbọ́ orin ẹ náà rèé tán gbé ẹ tọ́lọ́ ń lò fún ẹ dépò gíga ló wá ń tẹnu àbùkù lù wọ́n. wọn ò wá mọ̀ ṣe mọ́ lójú ẹ mọ́ wọ̀rí wàá tó sí orin mi jáde. bẹ́ẹ̀ náà sì ni àmú ẹ tó máa kún. ẹ̀yin tèmi ó ga o gbogbo òròyìn tí àyà ń fún wa yìí ní agbára ṣùgbọ́n nǹkan kan ló kàn ń pa èmi lẹ́rìn o àwọn ọmọ tọ́ọ̀gì àwọn ọ̀rá ìsà àwọn area boys àṣírí wọn tú pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n ní wọ́n bá sọ̀rọ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn sọ pé àwọn gba owó wọ́n ní káwọn gba owó káwọn rè da protest rú pé ṣùgbọ́n àwọn gbowó lásán ni o táwọn bá jáde àwọn kan wàá halẹ̀ ni pé ta ni ìyà ò jẹ́ ta ni ò bà. You dey with those wey no wan protest. That is the reason why you can see I'm playing. I'm not holding that placard. What do you call it? Placard, the cardboard. The cardboard. Yes, I'm not holding it on hand. Okay. It's because of I'm too. I don't need it. I will never hold that. It's okay. But if you say you dey hungry, why you want to say no protest? It's because of the 5,000. It's because of the 5,000 naira they give to us this morning. Yes, that's the reason why we come out. To say no protest. To say no, it's not in our mind to say no protest. Yes. So who be the person who mobilize them? We don't know them. They come with 3 vehicles this morning in our area, telling us to follow them. That will give us 5,000. We should say no to protest. But we are not in support of that because we are hungry for love. Where be that? This hardship is in Asoko. Okay. What's the name? My name is Osai. Osai Emmanuel. From Benue. Which work do you do? I do plumbing work. Okay. I'm Anthony from Anambra State. Okay. I'm a scaffolder. But today, you dey with those wey no wan protest. That is the reason why you can see. náà ní àwọn ọlọ́pàá náà wọ́n ń fohùn sí wípé ẹ wo alọ́wọ́sí tẹ́ ń ṣe a kàn ń lo gbèǹde fún yín ni a kàn ń lo agídí bí ẹni pé káwọn náà wọṣọ ọlọ́pàá ni wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn nínú wọn dùn sí tí ó ń ṣẹlẹ̀ yàtọ̀ sáwọn oníjẹkújẹ àárín wọn o tí ẹ̀yìn ọrùn wọn ká ẹ̀ tì mọ́ páwọn yẹn wọ́n rí owó nínú sísítẹ́ẹ̀mù tí ò gbádùn yìí táwọn Nàìjíríà tán fẹ́. wọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ lẹ́nu àyá kìíní à ń pè lówó ó ti ń láronú o àfikún ni mo kàn wá ṣe àyá ó ti sọ̀rọ̀ ìlẹ́kùnrẹ́rẹ́ àyá ló lò ní ẹ bá ń pàtẹ́wọ́ fún àyá ẹ bá ń sá àyá látẹ̀wọ́ ṣùgbọ́n àfikún rẹ̀ náà rèé kò sí ìròyìn sánáwọlé lónìí o báyìí ẹ bá wà pín torí ojú oró la wà ní ìsìn yóò bá sì bọ̀ wọ́n ní ojú oró ní lékè omi ò sí pàtàkì ní lékè odò àwa lálékè láṣẹ Ọlọ́run Èdùmàrè gbogbo ọ̀nà ní ká ayọ̀ǹda Ọlọ́run gbogbo ọ̀nà ní kó bà káwa sáàfi délẹ̀ ìlérí ẹ ṣeun sí ẹ̀yin èèyàn mi mo mọ̀ pé ẹ ti mọ̀ wò pé ibo ni Ọ̀gbẹ́ni Bobby wà àwọn àtàyà ẹ wò a kàn ń lọ à ń bọ̀ bí ilẹ̀kẹ̀ ẹ̀dín ni o mo wá kí gbogbo ẹ̀yin tèmi mo ní happy new month mo kí yín káàbọ̀ sínú oṣù tuntun oṣù kẹjọ oṣù protest oṣù wọ́de wọ́n bú àwọn ará bíi lójú wọ́n fojú bọ́ gbogbo àwọn senate president gbogbo àwọn speaker deputy speaker tó ń sọ pé inú ilé àwọn làwọn ó jókòó sí o àwọn ó yà máa wo àwọn tí wọ́n lágbára tí wọ́n fẹ́ nàró tó fẹ́ ṣe ìwọ́de pé àwọn ò lágbára àwọn weak ọlọ́run ó jẹ́ kan weak náà ni àwọn náà fẹnu ara wọn pé wọ́n sì sọ pé ẹnu ẹni lábí kọ méje àti wípé àpèmọ́ra ẹni là ń pe tèmi dìde gbogbo tán fẹnu wọn pé deputy speaker ti sọ pé àwọn weak pé àwọn tán strong ni kán rè ṣe ìwọ́de ẹ sì rí pé àṣẹ̀wọ̀n àṣẹ̀yìnbọ̀ ìwọ́de àwọn tó strong ni ẹ wo gbogbo tó ti ń dáná ẹ wo tó ti ń fa wàhálà àwọn ọlọ́pàá yìí náà wọ́n bẹ̀rẹ̀ sí yin tajútajú wọ́n yìnbọn a ti confirm ẹ̀ báyìí o wọ́n ti pa èèyàn 8 làwàgbọ́gbọ́n pa báyìí èèyàn 8 oníkálukú sáà ń ka tiẹ̀ náà ni àṣẹ̀wọ̀n àṣẹ̀yìnbọ̀ àmọ́ èyí ní ọjọ́ kìíní ìwọ́de gbogbo ẹ̀ ti dàrúdàpọ̀ báyìí bí ẹsẹ̀ télọ̀ àwọn Èkó àti Ìgbọ́ wàhálà lẹ́kọ̀ọ́ tó bẹ́ẹ̀ gẹ̀ ó kàn jẹ́ pé wọ́n fẹ́ fààyè gba àwọn olùwọ́de ní Lẹ́kì
ẹ ti rí inú ìròyìn lérèfé ní Island tán ni àwọn ò fẹ́ protest, àwọn tí jẹ débi ń pa àwọn ò fẹ́ protest o, àwọn ò ṣe o. Àwọn èèyàn ti lọ Lẹ́kì tó gèètì káwọn ń tọ́lọ́pàá tún dá lára bóyá wọ́n tún ṣerú mistake tán ṣe lọ́jọ́sí. Bẹ́ẹ̀ náà ni àfikún ròyìn tí a tún mọ́ fi kún ó ní wọ́n ní ọkọ̀ èrò 7 ni wọ́n jó ní Yobe ní ìpínlẹ̀ Yobe, ọkọ̀ èrò 7. Bẹ́ẹ̀ náà ni a tún wá mú ti Sokoto bá ṣe gbọ́ o nínú ilé ìwé ìròyìn Sahara Reporters wọ́n ní wọ́n ti ya bo ààfin sáàfin náà mọ̀ pé ọ̀dọ̀ wọn lọ́hùn ààfin Sultan of Sokoto. Ó ń jọ pé àwọn ará bí wọn mú kékeré wọ́n ti mọ àwọn strategic places tán fẹ́ lọ. Wọ́n sì ní àwọn èèyàn náà ní ìsìn níkẹjà wọ́n náà ti ń lọ sí House of Assembly. Àwọn tàbújá náà wọ́n ní láti àsókòrò wọ́n fẹ́ wọn lọ sí Aso Rock wọ́n fẹ́ tágẹ́ẹ̀tì kíní gangan ni. Ó ń jọ bí ẹni wípé ọ̀nà tí Kenya gbà làwọn ará bí náà fẹ́ gbà. Tó bá wá wo ọlọ́pàá káwọn náà ṣe mistake yẹn bẹ́ẹ̀ báwọn Oluwode bá láwọn fẹ́ rè bá ààrẹ Tinubu ní Aso Rock kí ló dé tó máa dá wọn dúró. Ẹ wá ní ibi nìkan lò sí inú stadium nìkan wà wọ́n jẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà tẹ́ fẹ́ tì pamọ́ nínú stadium wọ́n náà fẹ́ ṣèwọ́de táwọn fẹ́ ṣèwọ́de táwọn fẹ́ ṣèwọ́de lòdì sí kì í ṣe ààrẹ àti àwọn tó ń ṣèjọba. Ẹ jẹ́ kán lọ síbẹ̀ tó bá láwọn fẹ́ lọ Senate House tàbí tó fẹ́ lọ sí National Assembly àbí wọ́n fẹ́ lọ sí Aso Rock kán fẹ́ rè bá Tinubu sọ̀rọ̀ ni Tinubu ló béèrè fún dáálọ́ọ̀gì kọ́ mójú ajé kò ní sọ kí lẹ́ wá ń dẹ́rẹ́ dúró fún ibi ni ẹ̀rìn sí ibi ni ẹ mọ́rìn sí lọ́jọ́ wo nìyẹn bẹ̀rẹ̀ lórí ìwọ́de. Ẹ̀yin lẹ fẹ́ fa aláìlàláàfíà nù rẹ̀ ó lálàáfíà. Ẹ wo ohun tí ọ̀gbẹ́ni tó líìdì wọn ní stadium ní Àbújá tó ń bá CP ọ̀gá ọlọ́pàá yẹn fà a sì gbọ́ nǹkan rere ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family mọ́ sọ pa CP ọlọ́pàá yẹn ó wá fẹ́ gara lónìí kó mọ̀mọ̀ wọra rẹ̀ lẹ̀. Ilé òfin sọ ilé ẹjọ́ sọ wípé stadium náà fún wọn kán lò wò wá ń sọ pé inú stadium ṣé wọ́n kọ sí inú approval pé inú stadium nìkan wà wọ́n wà lágbègbè stadium wọ́n ń ṣe fàájì wọn ẹ wá tún lọ dí wọn lọ́wọ́ ẹ kọjá àyè yín. Ó dá o bẹ́ẹ̀ náà ni àfikún ròyìn lónìí àfikún ròyìn tí ó mọ kẹ́yìn àti àyà ti ṣe justice fún ròyìn tòní àyà ló lónìí ẹ fà àyà láàyè rẹ̀ ẹ bá ń sá àyà látẹ̀wọ́ ẹ bá àyà pín kínní àyà ló kàròyìn lónìí o. Àfikún ròyìn tí a mọ̀ fi káde ròyìn lẹ̀ lónìí wọ́n ní òun ní ti gómìnà ìpínlẹ̀ Rivers wọ́n ní Fubara wọ́n ní gbogbo ìwọ́de tán ṣe ń Rivers lónìí wọ́n ló lọ wọ́ọ́rọ́wọ́ kò sí wàhálà kò sí jàgídíjàgan kò sí gbọ́nmi sí omi òtó kò sí àríyànjiyàn sẹ́ẹ̀sì mọ̀ wípé ọ̀gbẹ́ni Àsárídòkúbọ̀ ń pariwo lánàá ó tún tọ́sókè òun fojú gbà òun ò ní gbà tó bá wá sí stéètì òun tó bá wá sí ìpínlẹ̀ òun ó fojú wọn hàn máa bó ojú tiẹ̀ gan bó sójáde. Owó làwọn yẹn mọ̀ kó gbẹ́kùn dẹ̀ǹdẹ̀ rẹ̀ jáde nísìn káwá wo tí ó dára. Ṣùgbọ́n ní àwọn nọ́ọ̀tì ilẹ̀ Haúsá wọ́n dárúgúdù lẹ́ o wọ́n dárúgúdù lẹ̀ gan-an ni wọ́n sì ń dálẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé ní Èkó báyìí Ọjọ́ta tí wọ́n jẹ́ kán wọ̀ tẹ́lẹ̀ wọ́n ti wọ bẹ̀. Ìyẹn ní Ganifa Emi Freedom Park níwájú Ọjọ́ta báyìí wọ́n ti wọ bẹ̀ wọ́n ti ń kóra jọ. Èyí lọ́jọ́ kìíní ọjọ́ 10 náà sì dá àmọ́ ohun tí ó ṣẹlẹ̀. Eléyìí ni ìjọba Nàìjíríà ò fi mọ̀ wípé bọ́ bá ń wò wọ́n ràn bọ́ ọmọ Nàìjíríà bá ń wò wọ́n ràn wọ́n kàn ń wò wọ́n ní gbogbo ẹ̀tọ́ ọmọ Nàìjíríà gbogbo ẹ̀tọ́ tó tọ́ sí citizen ò ní ẹ̀tọ́ Nàìjíríà. Orílẹ̀-èdè kan tí mo ti mọ̀ pé ọmọ onílùú ò ní ẹ̀tọ́ ó nìyẹn pé nǹkan kan ti ẹ̀ ń bọ́ látọwọ́ ìjọba sí ọwọ́ ọmọ onílùú. Gbogbo ìkéde burúkú ìkéde ẹ̀rọ tó ń ké lórí ẹ̀rọ ayélujára owó yẹn ò ń dọ́dọ̀ èèyàn kankan. Gbogbo ẹ̀bẹ̀ náà sì mọ̀ bí palliative tá ń tọrọ palliative lọ́wọ́ yín nítorí yẹ kó wà ní sísítẹ́ẹ̀mù ìjọba. Ọ̀pọ̀lọpọ̀ gan mọ̀ wípé ó yẹ kán mọ̀ fún ọmọ onílùú ní owó péréte pàápàá jùlọ youth ó lówó tó yẹ kán mọ̀ fún wọn. Bó ṣe wá gbogbo orílẹ̀-èdè nìyẹn ṣùgbọ́n láfíríkà wọ́n ti tọwọ́ bọ̀ wọ́n ti alúdé àpàdé rẹ̀ òun náà wá ń kójọpọ̀ tán fi ń ṣe palliative fún yín. Ráìtì yín ni palliative tán fún yín yẹn. Kò sílùú tí kò sí tí ọmọ onílùú ń jèrè ẹ lọ ṣèwádìí ní gbogbo orílẹ̀-èdè tó wà ní ilẹ̀ àgbáyé bó ṣe tọrọ ni bó ṣe kọ́bọ̀ ní nítowó ní o kìí sóúnjẹ owó kò sí ìlú pé ó ti ẹ̀jọ́mọ onílùú ó ń gbowó onílùú ń bí owó ọmọ bàbá wà ní UK náà ó wà ní US láwọn ọmọ onílùú tí ò ṣiṣẹ́ ó wà Nàìjíríà náà ṣùgbọ́n wọn ká òfin débẹ̀ rí
àwọn olórí burúkú sínétọ̀ yẹn ó gbọ́ ẹ̀yin tẹ́ ń ṣèwọ́de ẹ mọ́ ṣera yín léṣe o àlàáfíà náà là ń pè fún sóyè yín àlàáfíà là ń pè fún ẹ mọ́ ṣera yín léṣe o ẹ mọ́ kojú aráàlú o ẹ mọ́ aráàlú kọ́ ló lẹ́fẹ́ gbẹ̀tọ́ yín lọ́wọ́ rẹ o àwọn ìjọba lẹ́fẹ́ gbẹ̀tọ́ lọ́wọ́ wọn o àwọn ni kẹ́ẹ̀rẹ̀ bá lálejò kẹ́ẹ̀kí hàn lé kẹ́ẹ̀tẹ̀bà lọ́wọ́ kẹ́ẹ̀gbọ́bẹ̀ kẹ́ẹ̀bọ́bẹ̀ sí kẹ́ẹ̀lẹ́ wá kí hàn ẹ kí bàbá wa lé ẹ káwọn ìgbìmọ̀ lé ẹ kí gbogbo àwọn gómìnà sí lé ẹ kí gbogbo àwọn sínétọ̀ pàápàá jùlọ ẹ kí hàn lé kẹ́ẹ̀bẹ̀ wọn wò kẹ́ẹ̀sẹ̀ wọn ní ẹ̀lẹ́ńbẹ̀ wọn ẹbẹ̀ wò àwọn gangan ni irú àwọn tó náà fẹ́ jókòó lé tó sọ wípé ó rẹ àwọn kí wọ́n lè nígbàtí odidi deputy speaker bá ní àwọn weak pé amúkún làwọn wípé aláìlera làwọn àwọn weak sílé ẹ̀yin tẹ̀sí strong kí wọ́n lè abó lẹ́sẹ̀ wọn wo speaker yín tó weak sílé tí ó wà á daṣọ borí tí ó da kìíní borí ẹ kí ilé ẹ wá dírẹ́sì rẹ̀ ẹsì ẹ̀lẹ́m̀bẹ̀ ń sí pé bó lára rẹ o ẹ kí àpabio náà lé ẹ ra nǹkan dání o ní Shoprite ẹ kí gbogbo wọn lé gbogbo àwọn sínétọ̀ sáàmọ̀ wọn mọ́ ní ebi constituency yìí náà ti wá ẹ kí hàn lé kẹ́ ẹsì ẹ̀lẹ́m̀bẹ̀ ń sí hàn ẹ mọ́ jàǹbẹ́ o ẹ mọ́ ṣe sùtá o ẹ kàn mọ́ kí hàn lé ni pé à ń gbádùn yín o ní tẹ́ ń ṣe fún wa o àsàrídòkúbọ̀ tí ń lé ẹnu náà ẹsẹ̀ ẹ̀lẹ́m̀bẹ̀ún sóun náà báyé jẹ́ wọ́n bọ̀nà jẹ́ wọ́n ba Nàìjíríà jẹ́ gbẹ̀yìn tẹ́ ń travel náà tẹ́ ń lẹ́nu mo rí bàbá kan náà tó gbé fọ́nrán kan jáde ọmọ Yorùbá original ọmọ Yorùbá tó kọ́kọ́ máa ṣe kíní rèé kíní kan lélẹ́yìí só yẹ kán ṣe kíní kan ó yẹ kẹ́ ẹ lọlé lásìkò ìkẹ́ ẹ ra tíkẹ́ẹ̀tì ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ nǹkan kẹ́yìn bàbá tẹ́ ẹ̀ lọ́la tẹ́ ti bá ayé yín jẹ́ tẹ́ ti bọ́jọ́ la ọmọ yín jẹ́ ẹ wá ń jáde síta kìí ṣe ọ̀rọ̀ ẹ̀yà kan ebi ọ̀rọ̀ ẹ̀yà kan ebi ẹ̀yin ìka ọ̀dájú ẹ mọ̀ ṣe wàhálà ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe ìwọ́de o alálàáfíà náà ni o àti ẹ̀ ti ẹ̀ dá ọ̀dọ̀ àwọn Haúsá ni wàhálà ti bẹ̀rẹ̀ kan mọ́ ọ̀ràn alálàáfíà náà ni àwọn yẹn ò sì mọ̀ pé wọ́n ń gbébọn kọlu àwọn ẹ wò bí àwọn yẹn ṣe dúró níwájú omi gbóná wọ́n dúró tán ni wọ́n tún àmọ́ tàǹkì ìrọ̀wòlẹ̀ ń gbé wa láwọn tó yẹ pé àwọn bàbá wọn ti ń ṣe báńdíìtì tẹ́lẹ̀ wọ́n rí gbogbo àwọn kinní yẹn bíi tọ́yì ló jẹ́ lójú wọn láwọn ọmọ Haúsá àwọn ọmọ Fúlàní bíi tọ́yì ló jẹ́ ẹ rí i pé wọn ò lè dán dúró wọ́n ti yarí à ń pè lówó ńlá rọ́nù à ń pálá sàmọ̀ àwọn ọmọ líìmù kan àwọn máláàmù àwọn ìmáàmù wọn kórajọ pọ̀ wọ́n ń ṣe wá sí ìta gbangba ẹ mọ́ jà ẹ mọ́ ṣe wọ́n ṣe dúró àwọn ìmáàmù ṣe yọjú nìsín àwọn ọmọ Haúsá wọ́n ṣe yọjú nìsín ṣùgbọ́n kudos sí gbogbo ọmọ Yorùbá wọ́n ní alálàáfíà náà ní ṣùgbọ́n gbogbo tó bá yẹ kẹ́ ẹ dé gbogbo àwọn tó bá yẹ kẹ́ ẹ yọjú sí kẹ́ ẹ kí sílé ẹ kí wọ́n lé ẹ ti ẹ̀lẹ́mbẹ̀hún sí wọn kò jù bá náà lọ ẹ mọ́ fa wàhálà o àwọn ò ní ẹ fa wàhálà o só yé yín sọ̀rọ̀ mi yé yín só yé yín kó yé yín náà ni o àlàáfíà làwà wà fún lórí ìkànnì yìí gbogbo àwọn tó sì ń pè tó ń kówó fún ẹ̀rí pàṣẹ ni wọ́n ti ń tú ẹ lọ gbé no protest nínú ìyà tó ń jẹ àwọn èèyàn yìí ẹ tún pariwo on your mandate yóò jẹ yín yóò jẹ mandate ẹ̀yin oní mandate sọnù ẹ̀yin èèyàn mi ẹjọ́ àfilẹ́ ìmọ̀ ṣe lọ àfikún ìròyìn òní júbà ìlọ́nù ìròyìn tàṣálẹ̀ òpó ìròyìn tá a gbé lónìí lórí ọ̀rọ̀ ìwọ́de ni ẹ sì rí bá a ṣe mú láti ìlú kan já sí ìlú kan já sí ìlú kan iṣẹ́ tá à ń ṣe látàárọ̀ náà nù àyà gbìyànjú ẹ bá àyà pín fọ́nrán yìí o ẹ bá àyà pín eléyìí o tànà ó lọ́nlẹ̀ díẹ̀ o kò tètè lọ kò gbéra bí sí bí ti tẹ́lẹ̀ ẹ bá àyà pín eléyìí o káwọn èèyàn lè mọ bí ṣe ń lọ àti pé àwọn kan wà wọ́n ń gbé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ kọ̀ọ̀kan ẹ rí ẹ ti mọ̀ báwọn fọ́nrán kan pàdé tó yẹ pé fídíò kan náà ni ṣùgbọ́n ẹlòmíì ò ní Àbújá ló ti ṣẹlẹ̀ ẹlòmíì ò ní ẹ má jẹ́ kán tàn àwa ṣe iṣẹ́ ìwádìí wa wákàtí kẹjọ rè wákàtí mẹ́jọ mo lò lórí kíní gbogbo ń tẹ̀ wò odidi wákàtí mẹ́jọ lágbà tí mo ti dé láti fi iṣẹ́ èmi àtàyà tá a kò tí ó ní nẹ́tíwọ̀kì èyí tí ó sẹ́ndì ẹ̀ sí wa á tún sáré kọ̀ǹfàmù ẹ̀ á gbé lọ sínú fídíò matcha ṣé lóòótọ́ ni ṣé ó ṣe ṣẹlẹ̀ ni oríṣiríṣi làwọn èèyàn ń jù ẹ mọ̀ jẹ́ kán parọ́ fún yín o stay put ní bíbáyìí
orí òtítọ́ àtòdodo làwa wà. ẹ ṣe mo dúpẹ́ lọ́wọ́ yín, kò ní jù báyìí lọ lónìí o. á tún mú ọjọ́ kejì, ọjọ́ kìíní ti lọ náà nù, á mú ọjọ́ kejì lọ́la. Àlàáfíà náà ni ó bàdé oníyàn sí ọlọ́bẹ̀ sí o. a sì dúpẹ́ lọ́wọ́ èèyàn ọlọ́pàá náà, ẹ gbìyànjú o. bẹ́ẹ̀ ṣe máa ṣe náà, bẹ́ẹ̀ ṣe ránkọrin yìí náà ní kẹ́ ẹ ra mọ́ kọrin o. ẹ máa dáàbò bo àwọn ọmọ onílù. ẹni tẹ́ ẹ bá fẹ́ rí, ẹni tẹ́ ẹ bá wá rí kó fẹ́ hijack ẹ̀, òní kẹ́ ẹ dì mú. Àlàáfíà náà ló bá dé. Bó ṣe ń lọ nù bẹ́ẹ̀ náà ni CP kọmíṣánná náà ti sọ wípé àlàáfíà ló bá dé. Ẹni tí mo fẹ́, ẹni tí àyà fi síde ètò yẹn gangan ni mo láìkì jù. máa tó ń para yẹn tó sọ wípé Tinubu wípé láńgbéèjì èmi ló kàn tó jáde lẹ́nu rẹ̀ hùn pé láńgbéèjì ìwọ́de ni. Ó ní láńgbéèjì ìwọ́de ni, bẹ́ẹ̀ náà sì rí, òótọ́ ni. Òun ló kàn, ìwọ́de kan ò jù yún lọ. Àwọn ọmọ Nàìjíríà sì ti ní àwọn ló kàn báyìí. Ààrẹ Tinubu gbàtẹ́ lẹ́yìn ló kàn. Ẹ mọ̀ gbà ó wá kan àwọn ọmọ Nàìjíríà báyìí. Ó wá akáwá wẹn tí ó wà dúró. Ó kan àwọn ọmọ Nàìjíríà. Oníjúbà lọ lórí ètò lẹ́ni o. Á fìrè pàdé nínú tọ́lá o. Ẹ gbogbo wá ṣe rí lọ́la náà, á mọ̀ mú wá fún yín. Ẹ ṣeun wo ilẹ̀ Yorùbá nìsan làwa wà fún bí o. Òmìnira wa ó tẹ̀ à lọ́wọ́ láti ọlọ́run. Gbogbo ń tọ́lọ́run ó ṣe náà rẹ̀ wọ ọ̀nà tọ́lọ́run wá gbà sépò wá dá ayé à ń wò ń tíá. A ti pariwo, a ti fẹ̀ fún títí a ti pariwo apálásàmọ̀. Wọ́n yín mú ni pé wàhálà yín ti pọ̀jù ẹ̀yin diaspora yìí, wàhálà yín ti pọ̀jù jàre, àwọn ò ní lọ́ọ̀bì kankan. Àwọ̀ àwò ní ìsìn ọlọ́run ó lo ohun tí ń ṣẹlẹ̀ yóò fi fún gbogbo wa lómìnira láti ọlọ́run Èdùmàrè. Yóò rí ètè bí ń pa ó gbòmìnira, ẹni tí à ń jẹ ó gbòmìnira. Bẹ́ẹ̀ ni mo tún wá ń gbọ́ nǹkan kan, àwọn kan ní kán dá sọ́bsìdì padà, pé kán wọ́n yọ sọ́bsìdì tó bá dá padà iye tó máa san sọ́bsìdì wọ́n máa fi kó owó jẹ ni o. Ó ṣe yọ sọ́bsìdì, epo sì lè wálẹ̀. Ìyẹn nìkan dá sọ́bsìdì padà. Ó ṣe yọ sọ́bsìdì yìí síbẹ̀, epo sì lè wálẹ̀, ó máa wálẹ̀. Irọ́ náà ń pa. Epo máa kọ́mọ̀ san 10 kọ́bọ̀ lórí sọ́bsìdì kankan mọ́. Àwọn tó ń fi kówó yín jẹ inú wọn ti ń dùn báyìí. Àwọn mákẹ́tà wọn sì join ìwọ́de. Wọ́n join ìwọ́de o, inú wọn sì ń dùn. Ẹ má jẹ́ kán yọ, ẹ jẹ́ kán fi sọ́bsìdì lẹ̀, ṣùgbọ́n bọ́ ṣe yọ yẹn náà owó kò ní kówó epo lọ sókè. Kò ní kówó epo lọ sókè o. Wọ́n fi sọ́bsìdì wọ́n fi ń rú yín lójú ni o. Kò ní kówó epo lọ sókè rárá. Wọ́n fi ń rú yín lójú ni o. Kó wà bẹ́ẹ̀, ṣùgbọ́n kán fa gbogbo nǹkan wálẹ̀. Kán já gbogbo ẹ̀wọ̀ ṣé sọ́bsìdì ló jẹ́ kí ráìsì wọn àbí? Wọ́n ti yọ sọ́bsìdì tán yọ, ó wà lára tó jẹ́ kí ráìsì wọn. Fún àpẹẹrẹ, torí tá a bá sọ̀rọ̀ ká máa yànnà náà, wọ́n ti yọ sọ́bsìdì, ráìsì dé wọ 80,000 per bag 50 kg. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti ń ta báàgì ráìsì ní 40,000, wọ́n sì ti dá sọ́bsìdì padà. Tí mo fi ń sọ fún yín nù, wọ́n nídìí láti dá sọ́bsìdì padà kí nǹkan tó wálẹ̀. Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà kàn láti dìde fún ẹ̀tọ́ wọn ni. Ẹwà àti ìgbà kan ti ń pariwo pé ìwọ́de ń bọ̀, wọ́n mú ráìsì wálẹ̀, wọ́n sáré sí àwọn oríṣiríṣi nǹkan. Ní tí Nàìjíríà nídìí nù, ẹ yé wòran mọ́. Ní tí Nàìjíríà nídìí nù, torí the power belongs to the people. Ẹ̀rù tí ń bọ̀ báyìí, àwọn Haúsá yìí ẹ̀rù wọn bà mí o. Wọ́n ń kíra fún àyà, ẹ̀wà bá ń pín kó kalẹ̀ kó ka òkò. Gbogbo àyà ni òjá sọ bá ṣe wọ́n sọ tẹ́lẹ̀ o. Ẹ̀wà nǹkan jòkólé, ẹ̀wà nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́, nǹkan ò ṣe é mu nínú ìwọ́de eléyìí o. Èmi gan gbàgbé omi, nǹkan ò ṣe é mọ́ fi panú nínú ìwọ́de o, torí gbogbo èèyàn bí kọ́lọ̀ mọ̀ jẹ́ kí àwọn èèyàn ní ẹ̀jẹ̀ wúru. Nǹkan ò ṣe é mu, ẹ mọ́ kò ní ìdíkẹ́ mu nǹkan kan nínú ìwọ́de, ẹ sáàmọ̀ tẹ́tí lẹ́kọ̀ọ́ lórí ìròyìn àmọ́ gbé yín débẹ̀. Wọ́n bà nǹkan jẹ́ ní Kánò, wọ́n bà nǹkan jẹ́ ní Niger bá ṣe ń gbọ́ ní ìsìn, wọ́n bà nǹkan jẹ́ ní Yobe. Wọ́n ti ẹ̀ ní káwọn ológun wá gbàjọba ń tiyan ní Yobe. Wọ́n ní káwọn àwọn ológun tán wá ṣe iṣẹ́ ààbò náà wá ń wò wọ́n báyìí pé iṣẹ́ ayé la wá dáàbò bò. Wọ́n ní ẹgbàjọba ní Yobe ni o. Àní Ọlọ́run ó ṣe fún àwọn Yorùbá nìsan. Ẹ mọ̀ rè give testimony, ẹ mọ̀ dúpẹ́ pé bọ́ Ọlọ́run wo bí tó wá gbà. Ẹ ṣe ń ṣe gbogbo ẹ̀yin èèyàn mi, yóò dáa fún àwọn Yorùbá nìsan, ò ní bàjẹ́. Yóò sì dé sí alọ́wọ́, yóò sojú ẹ̀mí rẹ, yóò sojú ẹ̀mí tèmi náà. A fi ayọ̀ pàdé nínú ìròyìn tọ́lá. Happy new month once again and I love you. Ẹ bá ń kọ ìmọ̀ràn yín sára comment section, gbogbo ibi tẹ́yìn náà bá ti ń wò wá, gbogbo bá ṣe ń lọ ládùúgbò yín. Ẹ bá ń kọ bẹ́ẹ̀ bá ní fídíò, gbogbo ẹ̀yin tẹ́ ní nọ́mbà mi lọ́wọ́, ara iṣẹ́ tí ẹ ń láti ṣe fún àyánu. Gbogbo ibi tẹ́ ẹ bá wà, bẹ́ẹ̀ bá ní fídíò, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ ya fídíò kẹ́ fi ránṣẹ́ sí a.
báyìí gàrí o.